Ẹ pẹ̀lẹ́ o ẹ̀yin akẹ́kọ̀ọ́, ṣé dáadáa ni mo tún bá yín? Wow! This is Ọ̀gbẹ́ni Taiwo on Yorùbá language. Ọ̀gbẹ́ni Taiwo pẹ̀lú èdè Yorùbá. You know, I always say this is where we teach ourselves how to speak, how to write, how to communicate in Yorùbá language. Yes, èdè Yorùbá pẹ̀lú Ọ̀gbẹ́ni Taiwo. Kí wá ni a fẹ́ ṣe lénìí? Sincerely, you will surely like my presentation today because we want to sing. A fẹ́ kọrin ni, a fẹ́ kọrin. You know, àwọn orin tí a máa ń kọ tí òjò bá ti ń rọ̀. And those songs are full of lessons, moral lessons. Àwọn ẹ̀kọ́ tí ó lè kọ́ ọmọdé tí òjò bá rọ̀. Kí ló yẹ kí ọmọdé ṣe? Òun ni ó máa jẹ́ ẹ̀kọ́ tí a fẹ́ kọ́ lénìí. That is, our objectives for today is to sing and learn moral values of staying indoors while it's raining. Àwọn akẹ́kọ̀ọ́ yóò lè kọ́ orin yìí tí wọ́n sì lè kọ́ àwọn ẹ̀kọ́ tí ó yẹ kí wọ́n mọ̀, pàápàá jùlọ nígbà tí òjò bá ń rọ̀. So we are going to study this word first, and after that we will now sing. Alright, are you ready? Fine. The first line, the first stanza of the song say, Òjò ń rọ̀. Can you say that? Òjò ń rọ̀. Again, Òjò ń rọ̀. Òjò ń rọ̀, meaning it's raining. Òjò ń rọ̀, it's raining. Òjò ń rọ̀. After that, what should be the next thing? Òjò ń rọ̀. Then, ṣeré nínú ilé. Meaning play indoor. When it's very, you realize that the rain is falling outside, it's raining, you should play inside, play indoor, don't play outside the rain so that you won't be drenched. Alright? Òjò ń rọ̀, ṣeré nínú ilé. What's the next thing? Má wọnú òjò. I believe you are following this. That is, do not enter the rain. Má wọnú òjò. Òjò ń rọ̀, ṣeré nínú ilé. Má wọnú òjò. What's the next slide? Kí aṣọ rẹ má bàa tutù. What is the meaning of kí aṣọ rẹ má bàa tutù? So that your clothes do not wet. You know, if you have a wet cloth, you won't be able to walk, you won't be able to play, you won't be able to do things very well. Right? You'll be shivering. Kí aṣọ rẹ má bàa tutù. When your clothes is wet, you'll be shivering. You know the feeling. Alright? Kí aṣọ rẹ má bàa tutù. Kí òtútù. Òtútù means cold. So that you won't be cold. You won't get cold. Kí òtútù má bàa mú ọ. So let's go over the song again before we now sing. Are you ready? Alright, the first is Òjò ń rọ̀, ṣeré nínú ilé. Má wọnú òjò, kí aṣọ rẹ má bàa tutù. Kí òtútù má bàa mú ọ. Now it's time to sing. A fẹ́ kọ orin náà. Bye. Are you ready? Wow. Are you ready? You can sing along with me. Are you ready? 1, 2, 3, go. Huh? Òjò ń rọ̀, ṣeré nínú ilé. Má wọnú òjò, kí aṣọ rẹ má bàa tutù. Kí òtútù má bàa mú ọ. Òjò ń rọ̀, ṣeré nínú ilé. Má wọnú òjò, kí aṣọ rẹ má bàa tutù. Kí òtútù má bàa mú ọ. Òjò ń rọ̀, ṣeré nínú ilé. Má wọnú òjò, kí aṣọ rẹ má bàa tutù. Kí òtútù má bàa mú. I believe you are learning. Òjò ń rọ̀, ṣeré nínú ilé. Má wọnú òjò, kí aṣọ rẹ má bàa tutù. Kí òtútù má bàa mú. I believe you are following the melody of this song.
Don't forget the song is telling us to go indoor whenever it's raining. So whenever you realize that it's raining, you should go where? You should go inside. I want us to sing this song loud and clear. Are you ready? Go. Òjò rọ̀ ṣeré nínú ilé, má wọnú òjò kí aṣọ rẹ má bàa tutù, kí òtútù má bàa mú ọ. Òjò rọ̀ ṣeré nínú ilé, má wọnú òjò kí aṣọ rẹ má bàa tutù, kí òtútù má bàa mú ọ. Wow, I believe you must have enjoyed that song. Can you sing it? Alright, I want you to sing this song and send me the recording. Sing it, record it, and send to me, and I will get back to you. I'm very sure you enjoy this song. Please sing it and send to me as a message, as a video, as a video song. Is that clear? Alright, Ọ̀gbẹ́ni Taiwo is saying bye. I'm going to see you once again. Bye. Òjò rọ̀.